الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. bàbá wa tí ó ṣe pé bí ò bá rí báyìí fún àwọn èyí bàbá wa Sheikh Amawulẹ wọ́n wá pé àmọ́rú tó fi lo ayé gbogbo tó bí wọ̀nyí ó ti jẹ wọ́n máa yẹ́yẹ́ síbẹ̀ mo bá yàn òbí ṣe àgbákò pẹ̀lú ìsọkúsọ tí wọ́n mọ̀ sọ. إنه من سليمان àti dúpẹ́ fọ́nà. وإنه بسم الله àti yàrá Muhammad. الرحمن الرحيم. mo ti kí bàbá wa ẹ́míà. إنه من سليمان mo ti kí bàbá wa ìmáàmù àgbà. وإنه kábínẹ̀tì wọn. بسم الله الرحمن الرحيم. mo ti kí bàbá wa alájí àgbà. إنه من alájí àgbà. سليمان kí bàbá alájí àgbà tó ní. وإنه بسم mo الله kí bàbá Sheikh Adam. الرحمن الرحيم. mo kí bàbá alágbàjì. إنه mo ti lọ kí àfa àti ẹkọ bàbá alágbàjì ní kéwù. bẹ́ẹ̀ ni. náà. إنه من سليمان bá a tó dá zùmùrálẹ̀ tí ẹ lọ wọlé àná lọ́dọ̀ àfa àgbà gẹ́gẹ́. وإنه بسم الله الرحمن الرحيم. mo wá kí àwọn tí ò kéwú lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. ó dà ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ìpolẹ̀ wà bá fà gbà síbẹ̀. ẹ sì tó kẹ́ni wòye sàfà. kálukú kẹ́ ń pa àfa rẹ̀ ni kálukú mojú bo ibi tó ti kéwú. wọ́n máa ń kọ́ ọ́nà àná falẹ̀ ṣàhùwà. ẹni bá lè ní mo ju gbogbo ayé lọ kò ní jẹ tí ń jẹ mọ́ ohun tí ẹ̀kọ́ ni. bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí bá ń rí àáfàá rẹ̀ ó tó kárí àmọ́ tó kọ́ tó má rí ẹlòmíì torí tó ọba dúró rí ọlọ́run àáfàá rẹ̀ nìkan kọ́ ọba ń bẹ̀ ọba akẹgbẹ́ wọn níbẹ̀. gbogbo ẹ̀dá tí bá máa rí bàbá bí bàbá fi ń padà bọ̀ àrí bàbá tiẹ̀ náà fi nílé. akí gbogbo àwọn tí wọ́n yìí ṣe kankan nù àmẹ́tẹ̀ẹ̀ta ó dá tí mo bèrè ẹ dá mi lò sèmọ̀gásí lọ́kẹ̀ bá fàgbà ní àbí àdàbí àbí sùmọ̀ra. sọ àfa àwọn náà tí mo dákọ̀ ẹ̀. ẹ̀dá fóònù wọlé ni. àfa sì ni wọ́n àwọn mi máa sà lọ́ọ̀lọ́ọ̀ nípìnlẹ̀ wọn náà gbóná ti kéwúdé àtàpá wa lẹ àfa ni wọ́n bàbá wa lẹ àfa ni wọ́n. ẹ má fọ̀rọ̀ da nǹkan rú mọ́ pé ẹni tí o bá ti kéwù mi kà bíbì kan kò mọ kéwù kí ni o mọ kéwù ẹlòmíì kéjẹ ní Ghana ó sì gbé ní Nàìjíríà ní kò sì lè takò kéwù rẹ. سلام mo wá kí bàbá ní fáàgbà tòní. على آل العلوم فإنه ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. مصابيح علمي ẹ tẹ wà lọ́wọ́ kẹ́ ẹ̀yà náà ṣe bànátù ṣe ohun yìí ò débi dáadáa. المدين سمائي. mo kí bàbá tí ẹni kí wọ́n máa sọ tí ò sú wọn.
ẹ̀yin ráyàn wá ẹ̀yin ráyàn fún ẹ̀yin náà mójútó ń tẹ́ ẹ ní ṣé bẹ́ẹ̀ yóò wá náà kò dí òde lọ́wọ́ ó kọ́ra ní òní hàn má. mo kí yín pé ẹ wá jòkó tí ẹrù jẹ ní ẹ sọ ẹ tí wọ́n á ṣe àgbo olóògì ní tí máa kọ́ ọmọ ẹ̀yìn rẹ jẹ. ẹlòmíì wà náà ọba ẹ̀ ń ibi tó ń dé dúró yìí kò sọ́mọ ẹ̀yìn tí ó jù lọ máa bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọmọ ẹ̀yìn lọ́nu wọn ní ju ọ̀nà tó bí náà ní tu ọ. ọtí kò bọ láyé àmàgílẹ̀ àdínníbà àdínlọ́sọ. ìyẹn máa sọ tí ó sọ ni ó dàbí kí nìkan tó dúró yìí kí ẹ má jù mí lọ àdúrà gbà náà nù kó jù mí lọ ní aláwọ̀ èsì dábàá tèmi ń sì máa fún ọ lóúnjẹ lọ́jọ́ alẹ́ orí olúwa ẹ burú nù káàárọ̀ máa fún mi nì káàyàn tó bá kan ní àlọ́gbọ̀ oúnjẹ lọ́dọ̀ bọ̀dá wa orí bọ̀dá ló burú ọ̀wá sílẹ̀ kò fún àbúrò rẹ pàápàá àtúntò ọba lókùn yẹn ń wọ̀ wọn ò wọ́ tuntun ọ̀ sóríire. ẹ jọ ṣé mo lè sọ̀rọ̀. Salamu alayhi Ọlọ́run fún ìnáwó. bíṣọ̀ káfíńrò bá wá yàn bí ẹ ti yàn yín ta ni ó máa kò náà yín lálẹ́ ọmọ ọlọ́run ò lè tọ́jú yín bíi tẹ́ bí torí kò lè mọ bíbí yín. sọmọ ọlọ́mọ máa kọ́ èèyàn lé ni ìwọ̀ wo lọ ní lórí ẹ̀. ẹ̀yin bọ̀dá ayẹyẹ wọ̀nyí tẹ̀ ń bẹ lójú aago wọ̀nyí gbogbo àbúrò yìí ò wá yẹn ọwọ́ pé ń dé wẹ̀rẹ̀ mo ga jù orí rẹ̀ burú nù. jẹ́lómi náà ga bí ọ̀gá nínú náà ti rí lé yín kàn kò sẹ́ tó lè kún ọ lọ́wọ́ ọkọ̀ tọ́lẹ́tì tí kò sábúrò tó kékeré kù tèmi náà nì. bí apá bá kún yín tẹ́yìn máa tó wà ní. adúgbò tẹ́ ẹ gbà kí apá ó kún yín tán torí ẹ̀yin máa bá fàgbà ju ká fúnra lọ. Masabihu ilmi bal nujumu samai. ẹ sì ka àṣírí tó jẹ́ ẹ ka àṣírí tó jẹ́ àmọ́ ẹ máa dẹ̀wò lára nǹkan tẹ́ ẹ bí ẹlòmíràn ní bàbá ṣe nǹkan fọmọ yẹn ni ará òde òní bẹ̀rù ẹni orí rẹ̀ kúrú bọ́ ọba tó dédé ọ̀rẹ́ báyẹn lé yín mọ́. ọmúlẹ̀ yọ kan ní kù èyí ọ̀fun lẹ́fàásẹ̀ náà tẹ̀ ẹjọ́ ń yí ọkọ̀ kan náà ọwọ́ á lù ẹ pàtó ọwọ́ á dé ọdún wọn ṣe mọ́lẹ̀ àmà rẹ̀ ta ló kù lé yín àwọn abirùn ní ọmọ kí ọ. Masabihu ilmi. gbogbo aṣáájú tó bá ti kanú kò ní jèrè ọmọ ẹ̀yìn. بل نجوم سمائي